Eko le ni gbogbo bi te ba tin gbo mi adewole iyan tutu de oluwa femi omo adewole opomulero oyin omo moja lekan opokoro bi ti koro bi ti opokoro bi ti koro bi ti oporoso opogbaja ile baba ti ana tin rogi laso keke mi dadi dun aso le didi eyan o ti nina di opoje ogboro e kojo esina o ina ti ogboro e kojo esomi omi ti ogboro e ya kojo eserun erun gangan ni baba agbedo gbedo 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 awon gbe eku ile o eku ile o giri gbagba giri eku ile o eku ile o lati le se flip tv eku ile o ki la ri gbo leto eku ile o ewo mo pada bo e ka bo pada sori eto eyin eyan wa e se gan ni e ku gbogbo gba wa erin gba mi titi ngba mo gbo ti won ni latari pe Sunday Igboho oni ohun o pin pe ka kuku pin orilede Nigeria ka yo besi ko lu ka lu ta wa na mo fe temi Adewole Oluwa fe mi o mo telomi ka pin e si fara mo ti Oloye Sunday Igboho so awon ara awon odo kan odo dederin kan ni apo oke oya awon odo gala apo mo judi odo alai nise odo onigbo awon odo oni drug tapo oke oya na ba ni pepe se o awon fa awon omo wa to wa ni apo oke oya awon fun won ni wakati meji la ladorin ki won fi kuro nbe Eh ba ti libas yin nu obadun eh be ba ti liba le opo alawon eyan loke oya nbe tan taku sibe e ma bo nle won bo ke ba ti liba ran wa lowo ke ba wa le won wa le abadupe kan je kan wa si lui kan wa si le yoruba wa ka jo fowo so wo po ka gbe le yoruba la e bi be ba ti le awon mo wa puro awa na okuku ni mo wo iran ngba ta ise dedirin a je pe nde eran wa lowo nta fe se nu be ba ti le omo wa wa ebe yin na lawon omo nibi ni tin so bata ti n pon mi awon aboki gbelegbele nkan kan gbogbo won igbe afewe ti ta ba ri bayi tefi mo gba pito ti wa lo ko ju be lo kile ni ka se isoro ngbesi son kon si ni gbete gangan won ba ti gbon ba ti n se si wa bayi won ba se si wa bayi awa na mo se si won ni e ba ran jumo awa na ran jumo yin e a se ni pelu yi e so fun mi bo la se ni pelu yi won Nigeria ri mo ko si tin je won na ko si tin je won Nigeria mo ngba ta ba ri tin je won na ko si nkan tin je won Nigeria mo so nipa ohun ti Oloye Sunday Igboho so ka fi ta won dederin tan leyin awon fun omo wa ni wakati meji ladorin awon fun won ni amoye ti wakati nu wakati meji ladorin amoye to tin ka ba ting tong mo mo pe ojo ti fe mo o ti fe mo pe bo kan omo wa ka mo ri ti omo wa de bayi ka mo ri awon omo wa won mo kun o deri won mo ni wo tan lesse ngba ti won isa bo ki ti won di won won le fi trailer di awon omo wa wa awon omo alalubarika a to ri won ni se to ba ni pe n ta won abo ki so inu mi o ti dun pe n ba awon anti mi kan won wa ni kaduna won ti abo ki ti fe dogun anti mi kolon sanu won ti lo to bi o won imi ti fe lo ta adota odun be omo won to ti le logoji odun to ti fe ta adota odun ibe niyan bi si abi to se won sa boki o ti dogun abe se ba ara boki kan ni sin to ni o ya o gbogbo yen ekeru yen ma lo le o ti mo ra won ti mi ti won digba de a jo ma tagari a jo ile idun ile yoruba dun be ba tagari e ni ko mo tepa ni ko mo ta kuli ka to gbogbo wa a tin rowo mo lo senu eyin aboki be ba ti le ba mi ba ti le ba se yin e ma pa won e dakun e sa fun e fun won lara ba le je mo ra keru won ka ma bo nle inu abadun o lagbara e ja fa awon aboki le nigbati Oloye Sunday Igboho to wa soro to wa so pe ofa ti to si gbegiri ko lukalu ko keko eda ni pe ko si nkan tin je ajosepo kankan nile ni orilede Nigeria ile Yoruba ati to lobo mo bade ba to loko iloko ni ati to loko nanu o wa so o wa spede kan o ni ta ba wa ri kabiyesi kan to ba lohun fara mo n ta n so ko se video ta ba wa re eyan kan bi kan to ni n ta n so ko te lo konta won se video mo ni ni lagbara die o ase won se video looto ko si pe la ba ri kabiyesi kan oba alake ofegbaland o si fila o abiyesi mo se video
ala ke si video abala won fara mo pe ki yoruba o da duro pe nti Sunday Igboho so ogun ni won wa yodogun ma wo pe ewo ntogun ninu oro to wa le ki lo fe fogun ninu oro to wa le ala se mo e ko tele fe kan tele tele ebolo kaluku da duro ni odun 1914 ni gbogbo wa lai bere ngba ti won wa da wa po se bi ngba ta ba teyan ba sa se yawo ti eto gbe yawo ti o ba fararo ebi e so pe kon won tu aka e tu aka lero ile si ile igbejo kokoko ni badan mo e tu aka lero oko mi yi ah o buru gan bo ba mu ti o tan ba to ba de igbadu ni no no yawo mi ko wulo kini gan gan e joro kaluku mo lo abi igbe yawo ya ni o wo mo ni kabiyesi ba ni won fe dogun le ni o ta ba ta lo fe gba 200 million people lalejo ogun abele ti just ai gboro ai soro yoro lo fogun abele ti just si idigo ye ko gun abele je si o waje ko ye ko ye ko waye ti e ba se pe awon kan won ti fe won fe mu awon fe mu awon yoku won fe mu won leru ki won da wa papo lodun 1914 ka si so pa ase mo ase dapo mo so ye ko dija ni ogun abele ojo si to waye gan so ye ko waye ni ko si nkan to jo ko awon kan kan fe awon kan kan ti drone di pe ogun baba awon ni orilede Nigeria pe eru baba awon la awon kan won ni o fi fa ogun ti o ba je be ni ki lo fe bogun wa eyin aroki oya e da duro lodo ti yin iye to ba wu yin pin si e ba pin sona me dogun mo da ro po ki oya ti bere lati Kwara awo ni ni ki Fulani mo so rara ko sa mo ti ki ori kile baba ti a iye to ba ti wu aboki na le pin si awon ara Biafra ati Niger Delta awon na ba pin si wewe ni ti mo sa mo ni pe nile Yoruba amara wa bere lati Ondo Ogun State Osun Lagos State Atoyo awa Yoruba mara wa kilo wa buru kilo wa le nu kilo wa wa nu oro kilo wa ndi oro igan ti kabiyesi na wa fin beru teru fin ba kabiyesi na pe won fe dogun le o igbo dogun le o kini kan nigba te mi gbo ti to se pe ngba ti mo gbo ti gboho ti n soro bayi ori emi gbo sin lenu ni pe igbo n pa le ogun mo ori samaje o tenu mi jade omade ye mo n gba le ogun mo ori samaje o tenu mi jade imesi ngba ti mo gboro Sunday Igboho ba imesi wole ni pe beru ba n ba yin ye wi o eru gbodo omade ye mo beru ba n ba yin ye wi o eru mo omade ye mo eru ba gbo eru gbo omade ye mo kabiyesi eyin le won gbo pepepe le won pe eyin won fe dogun le pe eyin won fe odidi kabiyesi won si lai lo ba ka lojo so gun o ti wa ni e so pa fe dogun le an dagun lowo lowo bayi ba se soro bayi olorun nikan ni sanu wa ngba to didi gomina lo to wa lori kini won gbo fe yin lorun e si la si ninu ogun an dagun lowo ogun adaja won yo oja ni ton ba payan meji loni won payan meta loni won pa to digba ti won ba wa ba yin laafin e je kin se mi mo kin pada wa e ka mo pada sori eto e je ma fi gbara won bayi na bo tori n to jo la fi we un ka mo to ni esese sugbon lori oro kabiyesi alake ti mo so ko si eni ti o ni anfani lati so erongba re gbogbo èèyàn náà ló lè bọ́ síta tó lè sọ èròǹgbà rẹ̀ kódà wọ́n lè mú yàn lẹ́rú kí wọ́n sì sọ pé forí di ẹrúkẹ́rú mi ẹrú mi tiẹ̀ lè sọ pé òun sì máa sin ọ̀gá ńlọ ni n tó ronú èrò ọkàn ti kábíyèsí bí kábíyèsí ti ronú olúkálukú sì ló lẹ́tọ̀ sí èròǹgbà rẹ̀ òrítán bá ní ká ṣe nísìnyí pé sáà fẹ́ kí nàìjíríà kán wá sápá ọ̀dọ̀ wa nísìnyí kan bi wa lere referendum sa fe ki Nigeria ka wa ni abe Nigeria ni abi ka da duro ni ile odu awa ni bi olukaluku na ni o lanfani aye ti laju koja keyan kan mo koyan kan ni papamara ko se ni kan tin ko ni kan ni papamara olukaluku ni o bota ni o so ero okan re e
ẹ̀rọ ọkàn rẹ sàmọ́ ti jó dẹ́ ẹ̀rọ ọkàn tí tó le báyé jẹ́ bó bá sì dé tó le báyé jẹ́ àwò fún ọ. Ibi tí mò ń lọ ni pé bí kábíyèsí aláké bó ṣe bọ́ tàun tó sọ̀rọ̀ mo àkọjá ààyè wọn ntán lérò ni wọ́n sọ àwa là á fẹ̀lẹ̀lẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á pà mú kúrò pẹ̀lẹ́ èyàn gbọ́dọ̀ ọmọ èèyàn máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni èyàn gbọ́dọ̀ máa wá ọ̀tá kún ọ̀tá okun ò sì gbọ́dọ̀ wó rúru káwàá rúru. Ibi tí mò ń lọ ní agbẹnusọ Sunday Igbòho Ọláwálé Kọ̀ọ́kí àbí nǹkan tó jẹ́ agbẹnusọ rẹ̀ òkun ń hó rúru bọ̀dá náà wá ń wà rúru. Kọ̀ọ́kí ń ra ó ń wà rúru kò yẹ kó rí bẹ́ẹ̀ àbí èsì ti bọ́ tàwọn ti fi èròǹgbà tiwọn hàn nù títí yín ni kódà tó bá jẹ́mi ni mo jẹ́ agbẹnusọ fún Sunday Igbòho èyí lọ rèé kí kábíyèsí aláké pé kábíyèsí kẹ́ ẹ pẹ́ o a rí fídíò tẹ́ ẹ ṣe pé bẹ́yìn náà ṣe ròhùn bó ṣe yẹ ẹ̀yìn náà ẹ̀wù gbọ́n ẹ tó wò báyìí ẹ wò báyìí bó ṣe yẹ kó ẹ̀yìn náà ẹ̀wù wọ́n jẹ wá máyé tá a bá sọ bá ya dúgbùdùgbù àárọ̀ jágbajàgba ni ntàwa náà tá a fi ń sọ báyìí tá a fi ń ṣe bẹ́ẹ̀ ni tá a fi ń ṣe báyìí tá a fi ń ṣe báyìí ni kábíyèsí náà wà á rí i pé òótọ́ ni tẹ́ ẹ sọ ṣùgbọ́n ẹ̀yìn náà bá tún wò báyìí ẹ̀bá tún ṣe báyìí bí ìlú ṣe lè rojú nù kì í ṣe pé kí gbogbo èèyàn ká gbogbo wa ká kẹ́lé yìí bọ́ta gbogbogbogbò kélé náà bọ́ta gbogbogbogbò ìlú ò ní rojú Kọ̀ọ́kí ẹja na sùúrù sí igi kan ò lè dá gbòsè kò ṣeé ṣe igi kan ò lè dá gbòsè àwọn ọ̀dọ́ tó ni wọ́n lọ ọ̀dọ̀ wa bọ́ta ọláwọn ọ̀dọ́ ń bọ̀ wá sí pálásì aláké ṣé yẹ kó rí bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ wo ló fẹ́ lọ ba ààfin aláké jẹ́ ṣé nígbà tẹ́ ẹ bá bààfin aláké jẹ́ ẹ mọ̀ pé èèyàn tó wà ń bẹ̀ ń kọ́ ni ẹ fẹ́ lọ dojú ìjà kọ ìtẹ́ tó wà ń bẹ̀ ń là ń bọ̀wọ̀ fún èèyàn wọ́n lè gbé ní ẹ̀bá ti dọ́mọ ọba ó lè ẹnì kan lè kàn lè jókòó lórí ìtẹ́ ṣùgbọ́n tẹ́ ni ká mọ̀ bọ̀wọ̀ fún ká mọ̀ wo ti èèyàn tí ó wà ń bẹ̀ ìtẹ́ ló wà ìmpọ́táǹtì jù ẹ lè sọ pé kó àwọn ọ̀dọ́ lọ sí ààfin aláké ẹ lọ bá ààfin aláké jẹ́ nítorí pé ó sọ èròǹgbà rẹ̀ kò dáa ẹ̀yin náà ó kù díẹ̀ káàtó lọ́dọ̀ yín ìwúrú nǹkan báyìí èèyàn máa wọ́ náà láti irú ọba ọ̀hún tẹ́ ẹ rí i pé ó bọ́ta ó sọ tinú rẹ̀ àkàìmọye àwọn tí ò bọ́ta tí wọ́n gbé wọn sọ tinú wọn aláké bọ́ta ó sọ tinú ẹ̀ ẹ̀yin lẹ́ẹ̀ wà lọ́ba pé bàbá n tá a rí lọ́bẹ̀ tá a fi wa ru ọwọ́ ni dandan kọ́ ni ká jagun ọ̀nà tá a gbégbà ní tó bá sì wàá jẹ́ kógun náà ni ewo ni kẹ́yàn máa yọ ogun dà kógun abẹ́nú máa yọ yàn bí èyí ò bá já kínní bí ó bá fẹ́ já kínní wọ́n ń pè é bí ò bá somi kó somi bí ò bá sẹ̀dẹ̀ kó sẹ̀dẹ̀ tàkátàpà rárá gbàlagbà sí tọ́ bó bá ti di bọ̀lọ̀ ó ti di ta lárùn nù bẹ́ẹ̀ ẹja já kínní yìí ẹja já lójú lẹ́ẹ̀kan náà ẹja já lójú tá a bá jà ká jà èèyàn ẹ gbìyànjú ẹyin lẹ fẹ́ ṣe nǹkan tẹ bá rí èèyàn tí ò wá gba ti yín tí ò gba ti nǹkan tẹ fẹ́ ṣe ẹ gbìyànjú láti ẹ̀mẹ́lò lẹ ti gbìyànjú láti ẹ ti wín ní ẹni yẹn láti gba ẹni yẹn wá sí ọ̀dọ̀ títí yín pé kẹ́ni yẹn gba ti yín gbogbo nǹkan kọ́ ló bá jà wá ńgbà míì tó bá rí pé èèyàn kan ò gba tiẹ̀ kí ni ọ lè ṣe tí èè ṣe jà dandan kọ́ ni kó o gbójú àgan pé kí lọ lè ṣe kí ni mo lè ṣe tẹ́ni yìí tí ń fi wín ní sọ́pọ́ọ̀tì ẹ̀ wọ́n máa ń ṣẹlẹ̀ dáadáa Kọ̀ọ́kí ẹ má jókòó mọ́ owó ruru ká máa wà ruru gbogbo ìjàkọ́lé èèyàn máa ń jà ìjà míì báyìí tọ́ rí pé ó yẹ kí n jàjà yìí ṣùgbọ́n lọ́tọ̀ gbójú kó ń bẹ́ẹ̀ ńgbà míì Kọ̀ọ́kí ìwà àti ọ̀gá rẹ olóyè Sunday Igbòho ẹjọ́ ẹ̀dákun dẹ́ẹ̀dẹ́ mìíràn họ́ ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́ bí tá à ń lọ ọba òkè ó mú wa débẹ̀ lágbára ọlọ́run èròǹgbà yín láti jẹ́ kí ilẹ̀ yorùbá dá dúró èmi faramọ́ o ṣùgbọ́n tẹ́ ẹ bá rẹ́ni tí ò faramọ́ pọ́ńkú àti kùmọ̀kọ́lẹ̀ kò tì ọ̀rọ̀ náà lọ́mọ létí jọ ọ̀rọ̀ náà là á bára wa sọ ẹ jẹ́ kí n tún sẹ́mi mu kí n padà wá. Ìlàrí gbọ́dọ̀ rọ́ṣọ̀ gbogbo ayé ló ń kó jẹ láti Nàìjíríà dá Amẹ́ríkà gbogbo wọn náà ti gbọ́ lọ́mọdé àtàlàgbà ẹ̀sẹ̀ tẹ̀hún gẹ̀gẹ́ kìtì gẹ̀gẹ́ ó ga jù sẹ́nu òkúkú lọ́wọ́ ó dàpọ̀rọ̀ gbogbo ó fẹ́ máa dá lórí alábàáhùn
lori Sunday Igboho atawon Fulani daran daran. Abi kini ka ti pe? Abi ru ka ti kati iwonu. Won si gbo pe won lawon kan won si lo le ya Sunday Igboho. E dakun. Won ti gbagbe pe ode to nso Eledumare. Ori egun lo ma ku si. Abe ri. E mu e ki se ran bi o re wa le pe ni. Se eyan to bi Sunday Igboho se eyan kan eyan kan ti kan je ba tin je kini lasan le ro pe o ma je. Won lo le ya Sunday Igboho. E mo po yi bayi ni ngbe ba de be bayi bi omo bi gba si. E mo to yi ka ni o, won mo to yi ka ni egberun ira o mo igbe suga, won mo to yi ka ni. Mama lo se to ku die ka to ye kan igbalẹ fun boya wo gba lati bi si be gba ile yo ti mo iwo mo pu lati bi si be ri ye daru Fulani. Non si lo le ya Sunday Igboho se fe lo pa ya oniya ni abe fe jigbe abi e fe kile kile amo wa rogo awon Fulani egbegbon Fulani fa buku kan ni egbegbon ayi yun ti wa kere I to wa tun do ni ti bi won se lo fe pa gomina pinle Benue otom mo gbo mo si lerin titi ti mo ni olodum mo gba olodum mo sanu wa nilu e po tomo e pa gomina to josi se sitting governor lowo to wa lori alefa lowo e mo se gomina na gomina to wa nbe lowo awon Fulani ko si ko ti e se eyan kankan to jun loju ko se ni ti mo le so pa awon pa nkan mo wa de o nkan mo wa de o abi kini ka ti pe bayi agutan mo fe ami asamo mo fe o mo fe mo gbe omo agutan bayi nde ko lo gbo to wa gbo mo agutan nde gbogbo le na ko ni o wa ji ngba tawon awon Fulani kan ti mo ba fi wa pa otomu nde gbogbo aye na ko ni o mo si ko ni o gbo sile bayi won ni gomi won lo didi gomina mo bo batale won ni ere won ni baba sare fun won ibuso kan die o fese sare ko to di pe nkan bureke ba npe gomina gan gomina sare mo ni baba olodun lo yo olodun lo ni ko mo se exercise tori beyin ba se tin mo se exercise pelu ru ara ti oloye otomu ni keyan mo sare fun awon kilometer bi melu ninu ogbo nkan de awa ri ka ninu we punch lo di unu we punch pe awon egbe Fulani kan won so pe awon la won wa ni di re pe nigba mi ta won ba tun fe tun se ko ni bonu e oro do ya ka ma bi soku oro lo ba le ba ti ko je kun abi ere na le yo fi re abi ki wa le ni ka so bayi ka won egbe kankan si lori laya kan si bota kan si mo so woro awon soro nu la won kan ba ni e awon egbe un bi punch na se so won ni shadow group ni won wa ni e awon egbe un egbe ti won o mo ni kini kan gba ta ni o ye ki won arese egbe awon kan ni awon egbe won ni won mo se ni won si kini abi won fe mu won ifun won lo wa ninu oro mo di etasa o mo edakun ka so pe tinubu won se are lorilede Nigeria ni sin omo yoruba ni abi ngba to ba so johnson are lorilede Nigeria abi kan lara awon omo ile yoruba to gbele yoruba idagba on sa are awon egbe kan nile yoruba kan wa bota kan so ru oro ke wa ma so fun mi pe eni to nse are lowo to je omo yoruba ko mo nipa ko mo awon egbe un won kuku da ko eyan to je asoju egbe un won da ko re bi won o ti e l'office bi won o ni bi ti won se buhari o won eyan o le so fun mi pe buhari o mo ko mo awon egbe un ko mo member won ti o ba mo won awon to mo won mo buhari awon state governor to mo won wa awon ara ilu to mo won wa won fe mu tan ba mu won fe mu won ni igbati Obasanjo ton se are nibi tawon OPC ti won fe mo se yan saya bi eyin gbogbo won lo ko pase fun pe eni o ba se were ki were o se ya re Buhari lo ti so gbogbo e di lo so orilede Nigeria di radarada to je pe awon egbe kan mo se nkan
nibi kan yo gbojupo e to ba wu yo gbojupo e to ba wu aranju mo won e to ba awon to ba je gbe iya ti e yo gbojupuro nbe awon to ba je iya eleya aranju mo won ani terrorist ni won o pro scribe won ohun se gba ohun sawo kan iru awon egbe ko won pon ri ma papon baba won won bi da ki Buhari o so pe awon egbe kan ti won de egbe Fulani Buhari a wa fe mu a wa fe trace won ko wa ni le ri won ah ah Buhari o ready ko fe mu ru awon eyan iru awon egbe won ko ni le mu won kan ma l'office kan ma nibi kan o ni ba se communicate won ma mu won won fe mu ton ba mu won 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 fe mu won ni won le egbe won ni shadow group ni won iwo ni je shadow iwo ni je shadow group awa wi tan nisin te ba ti olodun lo yo otom o ba pa otom e ma je ntan begberun eyan ba ku ni ojo saturday orin awa yan ni wo ko lojo keji lojo sin gbo awon they will forget Nigeria ngba ti won pa oloye bola ige ki la ri se si e wo eja kondido ko lori odori e mu ni David Mark na wa ni en pelu bi ju ijoba tin se ni se bayo awon mo gbe awon mo defend ara won ni awon mo gbe ara won ah ma defend ara sese ma bere sese ma kesi ijoba lori eyun ebi won ti so fun pe ka ma defend ara yin tele ah eh so bo ba ri awon onikini tin bo awon olori buruku Fulani to ba ri won ti won bo o duro de ijoba kan ko wa defend ah wo ona run lo ti lo defend ara re David Mark e sa ranju sibe ke ma wo ke ma wo ke je ka won Fulani kan yin kan pa yin ke je ka won Fulani kan yan ke yin kan yin yin lorun ni mo wa npe akiesi oba Alaki egba si pe kabiyesi se ton ti gbo bayi o awon egbe awon te ni ka jo ma se ilu papo awon ni won fe pa gomina se tori pe ese ti won ni gomina nse ni pe ko gba ki won ma fi malu de oko ni ta gbangba ni orilede lagbaye loni ibo ni tin bi melo na tin fi mo lu de oko so ka wa da oko ki mo lu ti yin ko wa mo de mi je dijana re o bi se dija mi je dijana re o bi se dija ki Fulani mo fi mo lu de wa loko bi se dijana re o kabiyesi so ka wa da ko iru awon te fe ka mo ka si mo ba tonu seyin na ti gbon ti won se fun won tomu awon fula awon to lo baya igboho nle Fulani na ni won o awon to fe pa ro tomu Fulani na ni o won wa fi Fulani han lojo kan e mo won ti mo apole ni awon mo yoruba ton sese lawon nbo wa si afin boya ton Fulani ba emi mo boyan si di dori oko yin na tori boya yin na ni kabiyesi kan te bo tanjo ni te lawon fula seru awon were ba ni ka mo to po ka mo ba to po kuda a le ma ba won were do a le bu awon were a le ba won to po mo o ti to ge ko lukaluko lo lototo e je kin se mi mu kin tun pada wa bo si ma to ti je pe lori sirisi lawo ga e je kin tun pa awe to da kin ka to ko lori Fulani at awon Fulani ati Igboho laipe yi ijoba apapo won wole won jade won ni awon ti fowo si owo kan $1.5 billion lati fi tun refinery to wa ni potase gboro mu wo pe oro yi bi igba to mo de su si ni lenu to buyo si ni isore ko se panla iyore ko se tudanu bo la fe si oro yi sibe mi o fi taratara mi o fara mo pe ki won ta pe ki won na owo tulutulu ki won na sori refinery ko pe bi ti mo tin bi mo se ro gele lati ku bota pe e ma no owo e ma na owo lori refinery yi e le rere nbe ko se re kankan te fe ri nbe pati ku se so tan na lawon kan na to bota awon tan gbon leyin tan mo pe e ma wule nawo kan ti o ni tumo sori refinery Olorun oba n gbo bi mo se refinery o ye ki won ta ni sori tan ba taru refinery o 1. something billion tan lawon o fi seun kan wa fi kun ka ko refinery tonton to ba se pe dandan ni ka ni ki joba ko oni refinery kan ko refinery tonton ti won ba si ri pe
torí mi ri pe isoro ilu yi o wonu ara won gan o gba complicated debi pe n ton pe ni joba ki sa se eyan kan le san tin dari wa lati ijo emi ati yin na la njo nlo be emi ati yin omo ti mo ba bi o na ni o di councilor yo lo fe se chairman omo emi ati yin Jonathan bi 35 years ago lo lo loan staff lowo ni otan to ba di trust are bo se ri bj trust are ba yi o na lara won be kunun ni laye gba yin na to mo pe ijoba yo se dada a fi sibe ni we ni ijo wo ni nibe ki lo ri se ki sin gankan to ri se emi ati yin na ni won sa gbejoba wa lati Ghana fun wa won gbejoba wa lati Ghana fun wa ebi joba ebe mi ati yin emi ati yin na la nlo si na la so omo emi ati yin na ni won fi se fi iho o na ni won fi so lopa o na ni won fi se soja o na ni yo se secretary ni alausa ti won si mo da wara emi ati yin na ni gbogbo wa na la lowo gbogbo wa na la lowo nu kini ibi ti mo nlo ni pe refinery ti joba ba ri emi ro pe ko ni pe joba kan ti e ni refinery kan nisin to ra won eyan tan ba ti de bi ile ise tan pe ni ile ise ijoba ile ise mi ki se teni kankan won le de won kan derun ni te gudu dera lo ti poju nilu yi e temi o ba so bi oro oro ibi togun ori temi mo awon ti won ba ni fe lati da refinery ile ni private kini kan ya won kan fun won ni license kan ya won lowo kan ya won lowo olojo kini mi o yato si kini wa nkan ajo ni gbogbo to se pe ijoba kini loni awon eyan won kan mo ke to boju wo ke to boju won tun derun ebi bakan na se de merin refinery merin ebi bakan na se derun e je kuku tayun e ta ti pota 1 billion 1.5 billion dollar te le fe fi se e wa kun e fi kun e fi beba to ba ti pe dandan ni ke ni ko refinery e se refinery tuntun ti o ba de je be e pe awon eyan e ba ran te fi se campaign fun ani ye ki lo baba en je osibajo ara awon campaign ti mo gbe lenu osibajo ni pe ti e ba ti wole o ko ni si nkan tin je illegal refinery mo pe gbogbo awon omo Niger Delta ton ma nse refinery kekeke ton ma pe ni illegal refinery awon pe won pe so e le se iru awon refinery kekeke bayi modular refinery okay e ko ra yin jo e form cooperative iye bayi ni joba ni won fun yin iba di time ta ba ni refinery kekeke to se pa ko ti je pe le to ma supply by yesterday ni lepo nikan ni awon omo by yesterday le se iyin kuro nbe nu ni Port Harcourt awon na eyin na okay eyin na le se refinery wo ya bawo le se n se todo yin bawo ni a le ran yin lo si school ke tun improve lori e eyin na se todo yin a ma ya yin lowo before you call Jack Robinson nkan te so fun ani won si mo pe iru awon eyin owo aladani lo wa ki se pe yo kan wa je ti joba to je pe n to ba wu anybody lo le se pelu re so emi faramo pe ki won mo ko owo ohun o po ju kan mo ko owo sori esin to ti ku oku esin to kan mo gule waste owo lori refinery to ti ku to ti dera ti es e ba nduyan olorun mo de ki a riru e tese nduyan tan wo ti o san the next thing tawon doctor so fun pe ege ko lara ko mo ba ara to ku de be mi se roro refinery sinu to ba ti ka kekere kan ba nduyan tan so pe fun e ko ti e kuro ka kuku mo pe ka mẹrin lẹni ni ká mọ pa ni refinery ẹsẹ tó mọ lọ kówó lórí ọlọrun ló mọ iye wọn bí refinery ṣe wà náà wọn náà mọ náwó sí lọdọọdún tí wọn fi tún ṣe àrí nǹkan kan epo pupa lásán téèyàn para gan àrí níbẹ bóyá ọgbọ́n àti tó ti kówó tí wọn lò ní 2023 ìjọ ni wọn san torí kò yé mi ọ̀rọ̀ wọn ò yé mi ẹ jẹ́ kí n sẹ́mi mú kí n padà wá. Kí la rí gbọ́ létò ètò ni kí la rí gbọ́ abala eré ìdárayá la wà yìí ẹ má bínú o tí mo fẹ́ sọ yìí kó mọ̀ sí wàá di pé nǹkan dss yóò mọ̀ wáyàn bó ti wò ó pé ìyá wa first lady wa mọ̀mọ́ aisha tí wọ́n lọ láti jọ ìgbà tí wọ́n dé mọ̀ sáwọ́ pé ó yẹ kémi náà lọ kíyà mo wá lọ kíyà nínú ẹ̀mí mo fẹ̀mí sọ́nà mo sá nínú ẹ̀mí lójú àlá mo wọ aso rọọkì mo ní mọ̀mọ́ ẹ lọ́ra mọ̀ ẹ káwọ́ mọ̀ ó mọ̀ tọ́jọ́ mẹ́ta wọ́n adéwọlé fẹ́mi mo lọ faransé mi ni mo ní ẹ pẹ̀lẹ́ mọ̀ ẹ rọra mọ̀ mo ní
nkan sele gan gba te si nle o mo ni gbogbo e kan te ri oni ah gbogbo na la won gbo mo ni e to se wa ya mi lenu pe lati jo ta mu eyan orisirisi la mu eyan ti en so pa pe eyin oko yin o eyin dubirin ni o eyin kini kan ni o pe e ti e wa da ke so mo si ri pe eyin ni eni na te mo Buhari dada e mo ah ah mo ni ko sen to le mo Buhari to yin ni ya wa ba re ri lo gbe re lo ni ade wole o so mo pe ikun mi ni odo mi ni kan wa bi mo ba yo bisi yo emi ni mo mo ni be ni woni so nigba ti baba sese de je nge dubiri kan na gbe wa dubiri kan mo ni olodum de yi mi dubirin ah ah ni mi o fe dubirin laye ti mo ba gbe baba lo si da order room mo ni mo ni da order room mo ni okay bi gba mo sa wo baba la to kede sa le mo wo won fin gbogbo kini ta fi be dede na lo si wa to kan ba te wa jo dubirin se opa ti bina se won fi dora won ni ko pe meji ikan ni ti Buhari lai lai ko se ni to tun ni ru re mo worldwide so mo ni mama mo ni bo se rinu oluwa sin testimony ko soro mo Buhari lo wa la soro e ja mo bo eto bo nle erin pa mi ti mo ori won loro mo di gbaju keri keri ni ti kini kan mo ba bo lode alabi pasuna won mo da nkan ru ni osodi won mo re won ni mo awon kan lara awon omose re o si ko gbaju fun olorin muslimi kan o ko fun koba ejo eja rora mo se lo ba ti doro onigba do ba ti doro onigba jude e dakun emi mi o si nbe o mi o si nbe o e bi oga nla bi oga nla ejo eja mo nu suru si ojo ti lo ojo ti re bi ana orun ti re bi ati wo bi na ni won o fi adagbe etoto ni ro si mo dupe lowo gbogbo eyan eyan yi te ba mi farabalẹ gbeto eto ni gbogbo igba ti mo ba tin wa lagbara olohun emi ni mo wa eyin na ni mo ba ibi ti mo wo agba na ni wo be lagbara olohun iledumare loruko oga lese wa abiodun omo kokolu yi ijesa osere omo nile obe mo ki gbogbo yin adekunle michael na ki yin o director mi nu mr bami gbogbo na ni mo ki yin ati oluwa femi cameraman mi oju to fin wo camera iko ni fola gbaro lohun oba titi digba mi ti won tun ma ba yin pade o ko mi oyi pada adewole oluwa femi ni o pokoro bi ti koro bi ti o pokoro bi ti koro bi ti o ko so pe waja ile baba ti ana tin rogi laso keke mi ta ninu aso le didi eyan e wo ti ma tun fi pada wa wa lalafia